ṣeun o. Ọlọ́run mo ṣeun o, Ọlọ́run mo ṣeun o. Óyè o, Ọlọ́run mo ṣeun o. Ọlọ́run ṣeun o. Ẹ̀yàn ra o yòókùn o, èmi ọmọrin ni o, Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété, èmi Èjìrẹ́ Òrìlà lónìí lórí ètò Lédè Èkìtì. Mo fẹ́ kí kábíyèsí ra ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àti Yèyélùwà Oòduà olórí Naomi Sílẹ̀kùọlá Ògúnwùsì kejì. Lónìí mo fẹ́ kí wọn fún oríire ọmọọba tuntun kan ṣẹ̀ṣẹ̀ àsúlé ayé. Ọlọ́run ti bá a ṣe o, àti gbé ọmọ àti gbé ọ ààfin bẹ́ẹ̀ o. Ọmọ náà á pẹ́ láyé kànrìnkànrìn o, Ọlọ́run á dá ọmọ náà sí o. Lónìí mo fẹ́ kí èyí ra àmọ́ ìhà omi pé kéèté ètò Lédè Èkìtì kò fẹ́ kí èyí kẹ̀ẹ́tẹ̀ rẹ̀ lébẹ̀ tí a pọ̀ kété lẹ́kìtì o, ìhà Èkìtì kété ìhà gan láláyọ̀ méjì ayọ̀rá di méjì lébẹ̀. Ẹ̀nà ẹ̀kíní ni kàyọ̀rá mú di méjì ni wípé ẹ̀kíní ọba kábíyèsí Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ó jẹ́ bàbá kétérà lílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lídẹ̀ tún jẹ́ ànàrà lẹ́kìtì. Èkejì dẹni Yèyélùwà Oòduà olórí Naomi Sílẹ̀kùọlá Ògúnwùsì kejì ó tún jẹ́ ìyè kétérà lílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lídẹ̀ tún jẹ́ ọmọra lẹ́kìtì. Àbárẹ̀ kò bí èyí rẹ̀ ọmọ Èkìtì ni, èyí kò bí olórí náà ọmọ Èkìtì ni. Àmọ́ orí bẹ́ẹ̀ ni wí ọmọ ọba tuntun kan ṣẹ̀ṣẹ̀ bí náà bọ́ tẹlẹ́pa lẹ́kìtì. Àmọ́ orí wípé ayọ̀ra ó ti di méjì lẹ́kìtì. Iṣẹ́ ọ̀nì kan yẹ kí inú rẹ̀ adùn kẹ́ ajó kẹ́ ayọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ṣẹ̀ Èkìtì aláyọ̀ méjì. Èyí ní mú agbéra lẹ́tò Lédè Èkìtì wí àfẹ́yà kí kábíyèsí o àti Yèyélùwà káre o kábíyèsí o ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀nìrìṣà Ògbákejì Àdìmúlà Àrólé Oòduà ọmọ Ayíkítí ogun ọmọ Ẹ̀tìrì ogun káre o ọba Adéyẹyè. Mo tún lọ sí ọ̀dọ̀ Yèyélùwà Oòduà olórí Naomi Sílẹ̀kùọlá Ògúnwùsì kejì wo kú oríire o, owó ọlọ́mọ Oǹdó ẹ̀gìn ọmọ amúlà méjì sójú ṣẹ̀yẹ. Mo tún yàbàrá mo tún lọ súlé èyí rẹ, mo tún kì ọ́ lọ súlé èyí rẹ ọmọ olóòkè èyí rẹ fún mi láyọ̀ ọmọ olóòkè méjì takọtabo ọ̀rọ̀ lẹ̀ bàbá òkè ọ̀nìyàn kó gòkè ògèlè kó ń gbèrú lé àbáhùn àmọ́ kí ṣe lè kàn lúlé wòde èyí rẹ fún mi láyọ̀ òde ti gòkè ògèlè ó ti gbèrú lé àbárẹ̀ a ti mọ̀ wípé olúlé ló kẹ́rẹ́ Èkìtì káre o. Ọlọ́run á gbé ọ̀gá o inú rádùn lẹ́kìtì o, inú rádùn ayọ̀rá dùn pátápátá. ọmọ kan Ọlọ́run mú jogún kò yín o, ọmọ ọba tuntun Àrólé Ọ̀ọ̀ni Ifẹ̀ Ọlọ́run á dá sí o, Ọlọ́run á dá sí o. Rere kété kọ́ ọmọ bá ṣe lúlé ayé òun láà ṣe o. Káre olúàmì káre o kábíyèsí o. Mo dẹ̀ kí kété ọmọ Èkìtì pátápátá wí a kú oríire o àti kété ọmọ ilẹ̀ Yorùbá wí a kú oríire o. Ayọ̀ abara títí o, Ọlọ́run á dámọ̀ sí kò á o. Èyí ni ní bá lónìí o ní kété ẹ̀rá mi kí a gbọ́ mi ìjàre kí bá mi lọ sórí ètò Lédè Èkìtì kí bá mi ṣe àsọyé kí bá mi ṣe àsọyé kí bá mi kí ọmọ ọba tuntun kọ ìṣẹ̀ àsúlé ayé kí bá mi kí kábíyèsí lákéde bá mi kí Yèyélùwà kí bá mi kí sọ ọ̀pọ̀ pẹ̀lú ra Lédè Èkìtì kí bá wọn kí wọn o ìjàre o. Ọlọ́run á dá ọmọ ti kétera sí o, ayọ̀ á tó bá pèlé àsì o. Bẹ́ẹ̀ yìí nìní lónìí o, mọ̀dẹ̀ ti lọ sílé olórí mi lẹ́kìtì o, ọmọdẹ̀ dì sí okùn ọmọdẹ̀ dàbọ̀ wá dé àjẹkánra o.